kíyèsí mọ̀rẹ́ ni. Wọ́n dára nírìn ẹsẹ̀, wọ́n tún jọ̀nìyàn rere. Ọmọdé bòye Gbé mi pọ̀n sẹ́yìn rẹ, gbé mi pọ̀n sẹ́yìn rẹ o. kémi náà dọ́mọ rẹ. Ọmọdé bòye Gbé mi pọ̀n sẹ́yìn rẹ. mo kíyàn nílé Débòye débò súra, ó ládì ilé kíyèsí ìjànà. lẹ́yọ̀ àkún ajé òkun wọn ní. Táyé sọ bí ìgbà òkèlè yìí mọ̀ rẹ̀. ọmọ ní tí ìgòkè ẹ̀sìn mìíràn Kówí ẹ̀rù ṣẹ̀gí mi pàún. ọmọ ládé Ọmọ bírò, ajẹ́rì abojú jọjọ ọmọ àjọngbodò. ewúrẹ́ lómi ta gbàgbà ọmọ ẹlòmíràn. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìyàn lómi jẹ́ tọmọ gíẹ̀sí òye. mo bá gé ẹ̀sìn ìjànà Mo bá Débòye kó lé. ọmọ erin fi mí joyè Kọ́rùn mi ọmọ mọ́. erin fi mí joyè Kí n dẹ́kun bèbè ọ̀nà yìí ẹ̀ o. ọmọ erin sábàrà lùbàrà Lùbàrà. ní